Excuse me. Tí ẹ bá fẹ́ pa wá, ẹ má pa wá pọ̀. Ẹ pa wá lọ́kọ̀ọ̀kan. Ẹ kọ́kọ́ pa òun náà. Albaga, what's it? Agori. You want it. So now. Ẹ má jẹ́ kí n padà fún mo ti wàhálà gan. Kọ́kọ́ tó fi rẹ́ǹtì fún wa. Àmọ́ wọ́n ti gbé lọ́ọ̀ mi. 200,000 náà gbà. 200,000 ní kíni? Ọgbádùn. Àgbo ilé 200,000. Lélò ló rẹ́ǹtì ẹ̀. 5,000. Mo sì ṣe transfer sí wọn. Ṣe transfer. Wàhálà. Báyìí náà sí alájọ náà ti. Alájọ ẹ má bọ̀. Ẹ má bọ̀. Baba Seri. Nana. Agoda. Ibi tata kí n tó sí. Àtọ̀ tó sọ mọ́ bí ìdá. Gbé na gbé bá mọ́. Ọjà gan. Mo bá mi ṣeré kéré o jẹ́ stop àwàdà káwàdà. Tí lójú kọ́sọ́mà lọ́wọ́ sí àwàdà káwàdà. Alájí ẹ̀rá kan máa bìrọ̀ torí Ọlọ́run. Àgùntẹ́ ẹ̀ sẹ́ndì owó rẹ̀ sí 200,000 bẹ́ẹ̀ ti sẹ́ndì ẹ̀ sí mi. Àbí ta mo kówó fún. Mọ̀ kankan fún. Àwọn ìyàwó ta mo kówó fún. Owó tó fi lọ lè gbàgbọ́. 200,000. Òun náà ni mo kó fún. Olólọ́lẹ̀ ó sì mú àgòndé. Ó sì sọ mọ́bìnrin yìí. Àgò wá dà. Ibi tata kí mọ́ tó. Àgò dà. Alájí kí ló ṣẹlẹ̀ náà? Látàárọ̀ ṣé ẹ wo time tẹ rẹ́ǹtì àgbò ni ẹ rẹ́ǹtì àgbò fún 1 hour 5,000 naira ẹ̀ẹ́dẹ̀ ń dìlé mi àgbò mi dà. Ìwọlọ́dọ́gbọ́n wa tọ́ jẹ́ mi ìsanwó fún ọ ní. Tó jẹ́ mi dọ́gbọ́n wa tọ́. Lọ́lọ́ wa tú àgbò. Gbọ́ wa tú àgbò. Wa tú àgbò. Ẹ ṣe kì í yẹn tàn yín tán. Ẹni sùúrù náà. Alájí ẹ̀ ọ̀nàrẹ́bù ẹ̀ máa wòrán ti yín o. Tí mo bá understand nǹkan tí ọkùnrin yìí sọ dáadáa. Yes sir. Àgbo tẹ́ ní kí n wá ṣàdúrà sí tẹ́ ìfowó lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ni. Ẹ lọ rẹ́ǹtì ẹ̀. Bẹ́ẹ̀ni. Ní ara rẹ̀ ń tiẹ̀. Ṣẹ̀rí àgbò ṣe mọ̀ pé ká tó di pé a dùn ẹ̀yin gangan lẹ́gbùdọ̀ ṣàdúrà sí. Tí gbogbo wa náà fi lè já àwẹ̀ àti ìjẹ́ tá à ń bá bọ̀. Pàrọ̀ fún. Alájí yìí pàrọ̀ Gba fún. 200 lọ́wọ́ mi ẹ lọ rẹ́ǹtì àgbo. Yes sir. Ògórè yìí pàrọ̀ fún. Ṣẹ́rí lè tẹ̀sẹ̀. Yes sir. Ẹ máa regret pẹ̀lú. Regret yẹ o. Ọ̀nàrẹ́bù ògórè ìparọ́ sọ̀tì ìjọ dalẹ̀. Ṣé ti mú àgbò rẹ lọ? Àbí? Ṣọ̀ṣà ti wá tú àgbò. Ó jẹ́ mo wá tú àgbò. Mo fún yín lágbó ẹ̀ sọ fún mi pé mi mọ bí tẹ sọ. Ẹ bá yẹ kí n kéde kílẹ̀ ń bá mi sọ. Ẹ mi máa gbọ́ ìjọ kílẹ̀ ń sọ. Kíta ni bọ̀ ọbẹ̀ fún pokùtò ẹ̀rẹ̀ ìdátọ́ babaláwo pẹ̀lú Ṣẹ́rí ẹ̀dá àbùtù ọlọ́run bẹ́ẹ̀ bá tiẹ̀ pa wọ́n. Ibì kan bẹ́ẹ̀ ń bẹ̀ wọ́n tá a máa tàjẹ̀ sí ẹ̀ mọ́ ṣẹ̀jẹ̀ wọn lófò ẹ̀dá àbùtù bẹ́ẹ̀ ni wọ́n lè pa wọ́n sí. sọ pokùnso fún mi. Excuse me, tí ẹ bá fẹ́ pa wá ẹ má pa wá pọ̀ ẹ pa wá lọ́kọ̀ọ̀kan ẹ kọ́kọ́ pa òun náà.